Africa Content TV. Kamilu Kamboni to laarin iseju marun yi e da kun olohun bera wa awon apa wa lati lorin muki awon baba wa olohun jari pe amen niwon ba iseju marun e je ki aji Kamilu ojoko le tori olohun a ni time rara ti e ba se pe baba wa ni osoko baba wa ninu ga ti won se mo ti debi Eri olorire to wole yi o ko ti o pe eyan ma won si ni lu albarika yi o ni Robert aju Kamilu Robert olorun ni jo baje Kamilu compo wa pa na wu bakana aliya ko e da ko tori olorun e je ka lo ti kole e je ki ijoko yo para bale tori olorun bi ona ti po to loni opo kan ti wa ni ode omu pada gege bi eto da laale bi olohun ba nsoro to ba da ke fun iya meta lo wa nu e iya koko ni pe ntu wa na bi lomo enu ri oni ta iya keji ni do to ba ku laaye oni loro ke so ba won ma re wa ti e soju baba imamu akirawa iyan po ni jogo pupo alaji wa ismail pewulere oki pupo Imam Asemiu, Moki Bupo, Shekwa Abdulwasi, Moki Beni Shekwa Abdullah, Moki, Ube Itmodako, Yini Enja Iko, Baba Imam, Latiwa, Suju, Baba Imam, Olomu Sajekia, Rinpe, Amin. Am Baba Latilo Soko, Awana Sebe Miti Debi Loni, Baba Dada Eniri, Toda se ta awon gangan na ni baba Oye Banji Motolani Abdul Qadir ti gbo eyan ma si Sisi Qadir Awon na se lemi ti wa yin Olorun dakun mo sa ba ro yin na loju Amen Olorun ba do ti Amen Olorun ni fi le gba kankan Amen Ko ni won ba iseju die gbo eyan akegbe re ni mo ki gbo e te joga fun lenu se ateyin te joje egbe atawon to won na ti lo gbẹ̀yìn olólùfẹ́ gbẹ̀yìn fáǹsì rẹ̀ lápapọ̀ lákíláwá lẹ́ẹ̀kan sí assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh níwọ̀n bá bí ìṣẹ́jú méjì mẹ́ta tí èmi fi fẹ́ dárò ẹ̀mí rẹ̀ torí pé ó ṣe dáadáa kó tó kúrò láyé ọlọ́run sì fún láwọn àṣeyọrí iṣẹ́ kọ̀ọ̀kan ṣe bó tẹ̀ jásípà lè ṣe tán àmọ́ nínú ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán kan tẹ́mi rí o so nbe yi pe oun koja titi ti o ku to mo wa toro ile bi to sisi oni tori pe ko won to ku laaye olohun jogo bi to won ma gbe olohun si jogo bi to won sun e da pe gbo olohun to bi jama allah akbar aji Kamilu ni nbo yin aji Kamilu kapo